ẹ káàbọ̀ sí orí ìkànnì ẹwọ fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ national play fún fídíò yẹn ní jáde super crash ó sọ oríṣiríṣi nǹkan nínú fídíò yẹn farabalẹ̀ pé gbọ́ fídíò yìí láti ké dé ìsàlẹ̀ ẹ̀ mọ̀ pé táwọn bá rí ìyàwó àkànṣe ìjọba wá sí pátánásọ adẹ́gbẹ́ àti ṣe wá dáadáa lórí ẹ̀ àtúnṣọ ẹ̀gbọ́n tó bá rí kéwàá ọkọ yìí dá wọn lórí ìkànnì bá náà ẹ̀kọ́ subscribe share àwọn fídíò yìí ìbàlùmọ̀jẹ ìgbádùn àwọn content by anytime tó bá fi síta owó wá fi ọ̀pá kọ̀lọ̀ wá fi ìta òkóṣù bẹ́ẹ̀ ká fi ojú abẹ́. ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń dàbí pé ó ń já àrùn lórí social media lórí àǹtí Ìyábọ̀ that's queen mother ìyá alálùbáríkà tí àwọn èèyàn ń gbé oríṣiríṣi rumors mò ń fi àsìkò yìí sọ wípé Ọlọ́run á wọlá wípé wúmà yìí kò mọ̀ mí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ibì kan rí Ọlọ́run á wọlá wípé mo kàn mọ̀ wọ́n as actress tó ń act film tí mi ò dẹ̀ bí tí bá rí wọn gan ṣé mo tẹ̀ ti rí wọn rí ṣá ní face to face mi ò rò bẹ́ẹ̀ mi ò rí wọn rí yàtọ̀ sí pé mo máa ń wò wọ́n nínú film bí wọ́n ṣe film pé mo mọ̀ wọ́n pé actress ni wọ́n Ọlọ́run á wọlá wípé mi ò mọ wúmà yìí rí wúmà yìí ò mọ̀ mi rí Ọlọ́run á wọlá wípé mi ò ní connection kankan pẹ̀lú wọn rí Ọlọ́run á wọlá wípé wọ́n ṣe oore ní bí Ọlọ́run ṣe rán wọn ni ṣé rí ilé ayé yìí bá ṣe wà yìí oníkálùkù ní ó ní spirit ó ní iṣẹ́ tọ́lọ́run rán wọn wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé Ọlọ́run kàn rán wọn kó jẹ́yàn tó dáa tó nínú rẹ̀ Ọlọ́run á wọlá wípé inú rẹ̀ ló ní Ọlọ́run á wọlá wípé kò mọ̀ mí rí kò mọ ẹyẹ tó ṣu mí rí kò tiẹ̀ rí mi rí Ọlọ́run á wọlá wípé ọjọ́ tí mo kọ́kọ́ mọ̀ wọ́n as person tí mo máa kọ́kọ́ mọ̀ tí mo máa gbọ́ orúkọ mi àbí mo máa gbọ́ pé ẹni yìí mọ̀ mí o àbó gbọ́ mi rí o àbó ti rí mi rí òun ní orí social media tí wọ́n advertise tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn sọ̀rọ̀ pé bra ò ṣe bra Ọlọ́run á wọlá yẹn wípé wọn ò mọ̀ mí rí jù bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ lọ Ọlọ́run á wọlá gbogbo ọ̀tá tó dojú kọ wúmà yìí gbogbo ọ̀tá tó wà níwájú tó wà lẹ́yìn Queen Mother ó máa borí gbogbo yín Ìyábọ̀ Òjó máa borí gbogbo yín kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó gbogbo yín kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó Ọlọ́run á gbé borí yín gbogbo yín tẹ́ ẹ̀ ro aburú sí tẹ́ ẹ̀ ra aburú sọmọ ẹ̀ tẹ́ ẹ̀ ra aburú sí aburú yín yẹn ẹ̀yin lẹ máa forí ara yín gbé gbogbo ibi tẹ́ ẹ̀ ro yẹn títí yín ló máa jẹ́ àtìdílé yín Àdàbí ṣé rí ọ̀tọ̀ ní kéèyàn máa pe Àdàbí o Àdàbí Ọlọ́run awọlá sọmọ awọlá alẹ Ọlọ́run awọlá Mẹ́kà awọlá àwọn tó gbà fún awọlá àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní Ọlọ́run awọlá gbogbo ẹ̀yin tẹ́ gbógun tì gbogbo ẹ̀yin tẹ́ ara yín lẹ ń gbógun tì o torí pé ẹ gbógun tì mo jẹ́rìí ẹni tí mo ní wàláhì tàláhì gbogbo yín tẹ́ ń gbógun tì ẹ máa ṣubú níwájú ẹ máa ṣubú níwájú Ìyábọ̀ Òjó ẹ máa ṣubú níwájú Ìyábọ̀ Òjó Alice ọmọ Fẹ́túgà ní agbára Ọlọ́run mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ orúkọ yín ìyá mi kò ní bàjẹ́ fún yín Queen Mother kò ní bàjẹ́ fún ẹ gbogbo ọ̀tá tó ń lé ibu tó ń lébi wọ́n máa forí ara wọn gbé Ọlọ́run awọlá Mẹ́kà awọlá Mẹ́dínà Ọlọ́run awọlá àlùkùránì kùránì rè ọ̀rọ̀ Ọlọ́run ló wà ń bẹ̀ mo dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀ Ọlọ́run awọlá wípé kùránì bó ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ló wà ń bẹ̀ awọlá wípé wúmà yóò rí mi rí kò ní anything Ọlọ́run awọlá wípé ó ṣe oore fún mi tó tún máa ń fún mi lówó gbogbo nǹkan tí o wá sọ Lizzy Anjorin gbogbo nǹkan tó ń sọ nípa wúmà yìí nípa Ìyábọ̀ Òjó ní agbára Ọlọ́run gbogbo ègún tó gbogbo ìjà tí ó tọ́ Ọlọ́run á fi jẹ́ àfi tí o bá sọ Ọlọ́run àfi tí o bá ní agbára jù Ọlọ́run lọ Lizzy Anjorin àfi tí o bá ní agbára tí agbára ẹ tó bá ju títí Ọlọ́run lọ nìkan ló kù sẹ́ẹ̀ Ọlọ́run á wọlá wípé gbogbo nǹkan ló fi ara ti kò fi ara ti Ọlọ́run fara ti nǹkan kan gbogbo nǹkan ló dẹ̀ fi ara ti Ọlọ́run á wọlá gbogbo nǹkan tó gbójúlé adojú dàkọ ẹ gbogbo nǹkan tó gbójúlé adojú dàkọ ẹ Lizzy Àdàbí tí Ìyábọ̀ Òjó bá mọ̀ mí rí tẹ́lẹ̀ Àdàbí gbogbo nǹkan tó wá sún pẹ̀ sórí Àdàbí ó ní kò ń jà kò ń tètè jà o Ọlọ́run á wọlá wípé òun pé Àdàbí yẹn òun pè lórí irọ́ Ọlọ́run á wọlá wípé òun pè lórí irọ́ gbogbo nǹkan tó gbójúlé gbogbo ogun tó gbójúlé gbogbo ẹni tó àwọn babaláwo tó gbójúlé wọn máa dùn gbogbo nǹkan tó gbójúlé tó fi wò pé oní backup
á dojú ìjà kọ ẹ́. Àdàbí mo tún sọ àdàbí tó bá jẹ́ Kùránì tí mo mú dání, tó bá jẹ́ pé mo mú dání lórí irọ́ àbí gbogbo wọn tí mò ń sọ sí mò ń parọ́ ni nìkan ló kù. Ọlọ́run á jẹ mí yà tó bá jẹ́ pé mo wá ń parọ́ àbí mo wá ń parọ́ pé mo fẹ́ backup, mo fẹ́ cover wọn ni o, àbí pé kíní kan ni o. Tó bá jẹ́ pé mo mọ Ìyábọ̀ Òjó rí tẹ́lẹ̀ àbí wọ́n rí mi rí yàtọ̀ sí pé wọ́n rí mi lórí social media, woman yìí ó dẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run lò wọ́n kódà gan kò ṣe agbára wọn. Ọlọ́run lò wọ́n because tí Ọlọ́run tó bá fẹ́ kó rí àánú, tó bá fẹ́ ṣàánú fún ẹ kò ní rí èèyàn tó máa dúró tiẹ̀. Ọlọ́run á wọlá wípé òun ló ń jà fún mi, kò ń ṣe mi ni mò ń jà. Mi ò mọ bí bọ́lá ṣe ń ṣe, èmi kọ́ ni mò ń jà, Ọlọ́run ló ń jà, òun ló ń jà fún mi. Ọlọ́run á wọlá wípé òun lòun ń jà fún mi. Gbogbo ogun tó gbójúlé, gbogbo ohun tó gbójúlé ó máa dojú ìjà kọ ẹ́. Gbogbo ẹ̀pẹ̀, gbogbo ègún tó ń ṣẹ́ ó máa forí ara ẹ gbé. Àfi tí Ọlọ́run bá ń gba àbẹ̀tẹ́lẹ̀, àfi tí Ọlọ́run bá ń ṣàbòsí, àfi tí Ọlọ́run bá ṣe bribe, àfi tí Ọlọ́run bá ṣe tó bá yẹ pé connection kan wà tó yàn lè líìkì mọ́ra ẹ̀ mọ́ Ọlọ́run nìkan ló kù. Tí Ọlọ́run bá ń gba àbẹ̀tẹ́lẹ̀, tí Ọlọ́run bá ṣe àbòsí nìkan ló kù ló máa lọ scot-free. Tí Ọlọ́run bá kí ń ṣàbòsí, tí Ọlọ́run bá kí ń ṣàbòsí ní Dandorin, gbogbo bí tó ń rò lórí mi, lórí àwọn ọmọ mi, lórí gbogbo àwọn tó ń ṣàánú mi, tó ń gbógun tiwọn, ogun tó ń gbé yẹn ó máa dojú ìjà kọ ẹ́. Gbogbo nǹkan tó gbójú lé yẹn ó máa dojú ìjà kọ ẹ́. Àfi tí ó bá sọ Ọlọ́run tuntun sọsẹ̀, àfi tí ó bá sọ Ọlọ́run, àfi tí ó bá ju Ọlọ́run lọ nìkan ló kù, àfi tí ó bá ní agbára. Mo fẹ́ mọ̀ tó bá yẹ pé ó ní agbára ju Ọlọ́run nìkan lọ lókù nìkan ló máa lọ free. Ní gbogbo nǹkan tó bá gbójúlé ni ò ní dojú ìjà kọ ẹ́. Wàá ṣẹ̀sì láyé, wàá ṣẹ̀sì lọ́run, àfi tí ó bá sọ Ọlọ́run. Gbogbo nǹkan tó gbójúlé ó máa dojú ìjà kọ ẹ́. Tí woman yìí bá mọ̀ mí rí from any Adam, tí ó bá ṣe woman yìí ló tún mú ayé, ló gbà mí lọ́wọ́ ẹ̀, nítorí pé ó gbà mí lọ́wọ́ ẹ̀ ló ṣe ń gbógun tì. Nítorí pé Ìyábọ̀ Òjó gbà mí lọ́wọ́ ẹ̀, òun ló ṣe ń gbógun tì. Ọlọ́run á wọlá wípé woman yóò mọ̀ mí rí, kò dẹ̀ ní any interest yàtọ̀ sí pé Ọlọ́run kàn gbẹnu wọn sọ láti ṣe mí lóore, láti ṣe mí láàánú, láti gbà mí lọ́wọ́ ẹ̀. Gbogbo ogun tó ń gbé yìí, ṣé ní gbogbo èèyàn ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pé torí àwọn kọ́mẹ̀ntì kan wà tó yẹ pé máa rí táwọn yẹn ní Ìyábọ̀ Òjó ṣùlí fọlá kìnnìkan Ìyábọ̀ Òjó ṣùlí fọlá sódà kan ní ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣẹ́rí Lizzy kò ṣèyàn tó lẹ́mí ìdáríjì tẹ bá ń wá ìkà. Ṣẹ́rí kò dìgbà téèyàn bá sọ fún yàn pé ẹni ìkà ni àbí yàn burúkú ni, appearance ìwà ẹ máa ti mọ̀ nínú ìwà ẹ pé yàn ẹni bí ni. Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́ Lizzy Anjorin, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́. Àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, àwọn tí Ọlọ́run gbà fún, Ọlọ́run á wọlá àwọn tí ó ń gbà fún, á dojú ìjà kọ ẹ́. Ọlọ́run á bínú sí ẹ, wàá rí ìbínú Ọlọ́run. Kò sí bó ṣe lè ogun tó ń gbójúlé ẹ, kò sí bó ṣe lè gbójúlé ogun náà tó, ogun yẹn máa bá ìjà. Wọ́n máa dojú ìjà kọ ẹ́ tọmọtọmọ tẹbí ta rẹ̀. Wàá rí ìbínú Ọlọ́run àfi tí ó bá sọ Ọlọ́run, àfi tí ó bá sọ Ọlọ́run. Gbogbo wípé kíní kan Ìyábọ̀ Òjó ṣe léwé fọlá, Ìyábọ̀ Òjó ṣe, ẹ jẹ́ kí n sọ kan fún yín. Ṣẹ́rí ṣẹ́rí kan sí Lizzy fẹ́ nì. Ṣẹ́rí pé ìjà tó ń bá kò bá anybody jà, gbogbo ogun tó ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe kò ṣe nítorí anybody. Ìjà tó ń bá àti Ìyábọ̀, gbogbo nǹkan tó ń ṣe, manipulation tí gbogbo wọn gbé jáde, narrative tí gbogbo wọn gbé jáde. Lizzy ọlá wípé àti Ìyábọ̀ ń bá mi ṣe, òun ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Ṣẹ́rí nǹkan tó fẹ́ wípé kò fẹ́ kí èèyàn kankan, ó fẹ́ ẹ̀mọ̀, ó fẹ́ fìyà jẹ ìyà tí ò fi jẹ mí yẹn, òun lógun tó ń bá woman yẹn gbé o. Kò sí kan mi ò pé òun fẹ́ fìyà jẹ mí iṣẹ́, òun ò rí ìyà yẹn fi jẹ mí, woman yìí ló ń dí òun lọ, àbọ̀nà yìí máa ń sọ. Òun nìkan tó ń bá wọn jà o. Ó mọ̀ yìí pé gbogbo nǹkan tó ń wá sọ irọ́ ni. Àdàbí mo tútù sọ Lizzy. Lizzy Anjorin, ìbùkún olú, àbí kí ni gbogbo orúkọ tó bá ń jẹ́. Àdàbí Ọlọ́run á wọlá Kùránì tí máa gbé lórí irọ́. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ nípa Ìyábọ̀ Òjó, àdàbí tó bá yẹ pé òótọ́ ni, àdàbí tó bá yẹ pé òótọ́ ló ń sọ nípa Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn tó ń ràn mí lọ́wọ́, àdàbí tó bá jẹ́ pé tòótọ́ ló ń sọ kó máa lọ lálàáfíà. Bọ́ tó bá yẹ pé irọ́ ni, Ọlọ́run á wọlá Kùránì, á wọlá ọ̀rọ̀ tó wà nù, á wọlá àwọn tí ó gbà fún. Ọlọ́run á dojú ìjà kọ ẹ́, wàá rí ìbínú Ọlọ́run,
wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú Ọlọ́run, wàá rí ìbínú èèyàn. Lizzy Anjorin, wàá rí ìbínú Ọlọ́run àfi tí ó bá sọ Ọlọ́run. Gbogbo ìjà tó ń bá ti yàbọ̀jà kò sí ìjà mi torí tèmi ni. Gbogbo nǹkan tó ń ṣe torí tèmi ló ṣe ń bá woman ìjà, kò fẹ́ anybody. Ẹ lọ ṣàkíyèsí Lizzy ò nẹ́mi dáríjì o bó ṣe wà yẹn. Ó máa ń abatẹnijẹ́ ni. Ó ti mú ọkọ, ó ti fẹ́ ọkọ, máa lọ pẹ̀lú ọkọ. Mi ò bá ẹ dùn kankan. Mo ti move on with my life. Kí ló dé? Gbogbo àwọn èèyàn tó bá ti rí pẹ̀lú mi, gbogbo àwọn èèyàn tó bá ti rí pé ó máa gbógun tì wọ́n ni. Ẹ lọ wo gbogbo àwọn tẹ́ bá rí tó bá rí pẹ̀lú mi. Ẹ mọ̀ kan tó fẹ́ ni ó fẹ́ lé everybody, kò fẹ́. Ó torí pé ó rí pé àti Ìyábọ̀ yìí ni ò jẹ́ kóun fi ìyà jẹ mí, torí pé kí ni ìyà tó fẹ́ fi jẹ ó fẹ́ fi jẹra ẹ̀ láǹṣe mi, kò rí ìyà yẹn fi jẹ mí, so òun ló ṣe jẹ́ kí ni yẹn ń dùn gidi gan ni. Jẹ́ wá sọ̀rọ̀ fún ẹ Lizzy Anjorin, wá gbọ́ lẹ́ni o, wo ibi tó bá rí kò ní ṣó, ibi tó bá mọ̀ kò ní ṣó, wàláhì wàá bọ́ lọ́hùn níwájú, wàá bọ́ lọ́hùn níwájú. Ó wọ̀ bí gbogbo nǹkan tó ń ṣe tí mo ń ṣe ìkíní kan táwọn yẹn wàláhì tàláhì kò sí nǹkan tó lè ṣe bí ilé fa àti Ìyábọ̀ lẹ. Tí àti Ìyábọ̀ kan bá náà wọ̀n bá mi ṣe mi ò ní lọ, káàtì Ìyábọ̀ kan máa gbọ́ báyìí, mi ò ní lọ nítorí pé kí ni ẹni tó gbà mí lọ́wọ́ ẹ̀ ara ń tẹ́ tọ́lọ́run láti gbà mí lọ́wọ́ ẹ̀, kí ni yẹn ń dùn ẹ́ lára gidi gan pé ò rí ẹ̀mú ẹ̀, ò rí nǹkan tó fẹ́ ṣe, ò rí bí tó fẹ́ ṣe fún mi, ò rí ṣe. Kéèyàn gbọ́kọ̀yàn kò dẹ̀ nípa àfikún, mi ò rí irú ẹ̀rí láyé mi. Àti ilẹ̀ ló ti ń fìyà ló ti ń wíkẹ́ẹ̀dì ló ti ń fìyà jẹ mí, kó tó di pé Ọlọ́run fi mí hàn, Ọlọ́run wá ń jà fún mi láti ilẹ̀ tó ti mú ọkọ. Kéèyàn fẹ́ ọkọ èèyàn, ok máa lọ èèyàn ẹni ìkọlà ìṣẹ̀ rí èèyàn tó ń fẹ́ ọkọ tó ń gbé téèyàn fẹ́ ọkọ, àwọn náà bá ń wájú náà, àwọn ìyá wa náà dẹ̀ fẹ́ àwọn ìyá wa náà dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́, ilé olórogún láti wá. Mi ò rí ibi téèyàn máa ti wà tó yẹ pé òkè ó ti fẹ́ ọkọ, ó tún wá ń fìyà jẹ. Ṣé rí níbi ibi tó ní kàdé ẹ mọ ó fi ọkọ yàn, ó tún wá ń fìyà jẹ nìyẹn. Kó tó di pé mo bọ́ síta, Ọlọ́run á wọlá wípé Lizzy Anjorin, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́, Ọlọ́run á wọlá wípé ìkà ni ẹ́, ń pé ìkà ló fẹ́ wá, ìkà tó fẹ́ wá ṣe fún mi, òfòrí ara ẹ̀ gbé, ó yí padà sórí ẹ̀. Ọlọ́run á wọlá wípé àti ilẹ̀ tí tó ti fẹ́ ọkọ tó náà fẹ́ yìí ló ti níkà, ló ti ń wíkẹ́ẹ̀dì mi bọ̀. Kó tó di pé bọ́ síta tí mo sọ síta tí mo ké síta, Ọlọ́run á wọlá wípé ìyà ló fi jẹ ọ̀tá mi láti ilẹ̀. Kó tó di pé mo bọ́ síta, Ọlọ́run á wọlé, á dojú gbogbo nǹkan tó ní tó gbógun lé, ó máa dojú jà kọ ẹ́. Ọlọ́run á bínú sí ẹ, àdàbí tí mo bá parọ́ mọ́ ẹ, àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tí mo wá sọ nípa mo ṣe fún mi àbó ṣẹlẹ̀ sí pé mo parọ́ mọ́ ẹ nìkan ló kù, kọ́lọ́run dá sí èrí àtọ́tọ́ fún mi. Bó tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, Lizzy Anjorin máa nìṣó wa bọ́ lọ́hùn níwájú sẹ́ẹ̀. Gbogbo mi tó bá mú ẹ kó máa nìṣó lọ, wàá bí ọ̀bọ̀ wàá bá Ọlọ́run níwájú. Gbogbo nǹkan tó bá gbójúlé ó máa dojú ìjà kọ ẹ Lizzy Anjorin. Gbogbo ògùn tó gbójúlé ó máa dojú ìjà kọ ẹ, àfi tí Ọlọ́run ò bá sí nìkan ló kù, àfi tí ó bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá mi. Àfi tó bá yẹ pé àánú tí mo rí gbà yìí agbára mi ni, tó bá jẹ́ pé Ọlọ́run ló ń ṣàánú mi, tó bá jẹ́ pé Ọlọ́run ló ń jàjà mi, tí ó ṣe pé báyà pé mi ni mò ń jà, tí mi ò náká, tí mi ò náwó, tí mi ò mọ bóyá ń ṣe tó dé ṣe ń jà fún mi. Gbogbo nǹkan tó ní ó máa dojú jà kọ, gbogbo nǹkan tó gbójúlé ó máa dojú jà kọ ẹ́. Lọ́lá àwọn tó sílẹ̀ kọjá ẹni, lọ́lá àwọn tó máa tì, lọ́lá àwọn tí Ọlọ́run gbà fún, lọ́lá àwọn tó Ọlọ́run máa ṣàánú fún, lọ́lá àwọn tó lè bímọ sáyé yìí, Ọlọ́run gbogbo nǹkan tó gbójúlé á dojú jà kọ ẹ́. Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run, ìwọ gbójúlógún, jẹ́ ká wá máa wò ó. Jẹ́ ká wá máa wò ó. Gbogbo àwọn tó ṣàánú mi, gbogbo wọn ló ń gbógun tì. Bó ṣe ṣe fún boss lady nìyẹn. Òṣogun tó gbé ti woman yìí. Ẹ lọ wo gbogbo àwọn tí Lizzy, ẹ lọ wo gbogbo wọn. Gbogbo àwọn tó bá ti rí pọ́n help mi. Ẹ wo nǹkan tó ṣe fún boss lady náà. Ẹ lọ wo. Woman yẹn tó kàn ṣe mí lọ́rọ̀ pẹ́lẹ́pẹ́, woman yẹn ní láti bẹ̀rẹ̀. Tó help mi, kò sógun tí ò gbé tán fún woman yẹn, kò sí kan tí ò ṣe tán fún woman yẹn, wọn ò ṣe kankan fún ọ. Bó ṣe ń ṣépè fún ara ẹ̀ láì ṣe wọn ló ń ṣépè fún àdàbí tó yẹ pé boss lady tó gbógun tì, àdàbí tí woman yìí tó bá yẹ pé mo mọ̀ rí tẹ́lẹ̀ àbọ̀mọ̀ mi rí tẹ́lẹ̀, àdàbí tó bá yẹ pé kò ṣe pé Ọlọ́run kò lò láti ṣàánú mi, láti help mi, ló fi jáde ló fi help mi. Tó bá jẹ́ pé ó ní nǹkan mi àbí mo mọ̀ wọ́n rí
nìkan ló kù ló máa lọ scot free. Gbogbo ìpè tó ń ṣe lórí boss lady, lórí ọmọ, lórí ẹbí, ó máa forí ara ẹ̀ gbé. Ìwọ ni ó gbogbo nǹkan tó gbójúlé, ó máa dojú ìjà kọ ẹ́ Lizzy Anjorin. Ó máa dojú ìjà kọ ẹ́ Adabi. Tí boss lady bá mọ anything tó bá yẹ kó ṣe anything láburú fún mi tí ó bá yẹ pé kódà gan boss lady gan kò ṣe agbára ẹ̀. Because tí Ọlọ́run ò bá fẹ́ ṣàánú yàn kò ní rán èèyàn sí ẹ láti ṣàánú ẹ. Ọlọ́run wọlá wípé woman yìí Ọlọ́run ló rán láti ṣàánú mi. Gbogbo àwọn tó gbógun tì, gbogbo àwọn tó ń bá jà tó sọ pé ọkùnrin tí máa gbé gbà, Ọlọ́run á gbógun tì, á dojú ìjà kọ ẹ́ àfi tó bá dé pọ̀ ló ṣẹ̀dá mi. Àfi tó bá dé pọ̀ ló ṣẹ̀dá mi nìkan ló kù. Ẹ lọ wo gbogbo àwọn tó máa ń bá jà. Ẹ rí pé gbogbo àwọn tó ti help mi ni torí pé wọ́n help mi ni o, kò sí nǹkan méjì. Nítorí pé ìkà tó fẹ́ ṣe ibi tó fẹ́ ṣe fúnra ẹ̀ kò rí ṣe. Kò rí ṣe. Òun ló ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe kò sí kankan pé mi o. Lizzy Anjorin mú Kùránì jáde pé Adabi tó bá jẹ́ pé gbogbo nǹkan tó wá ń sọ nípa Ìyábọ̀ Òjó òótọ́ ni. Mú Kùránì jáde pé Adabi tó jẹ́ báyé pé tí ò ṣe Kùránì fake o. Nípa Adabi tó bá yẹ pé gbogbo nǹkan tó ń sọ nípa Dorcas àti gbogbo àwọn tó ṣàánú mi òótọ́ ni. Gbogbo àwọn tó bá ti rí kó ṣàánú mi ó máa àtáàkì wọn ni. Kò fẹ́ kẹ́nìbọ̀dì kò fẹ́ lé àwọn èèyàn lára mi sódà àwọn á lè fi ìyà tí ò tí rí fi jẹ níyẹn òun ló fi kò sí nǹkan mi o. Kò sí nǹkan mi o. Gbogbo wọn tó wá ń sọ yẹn ó mọ̀ pé irọ́ lòun pa. Ọlọ́run á dá ẹlẹ́jọ́. Ọlọ́run á dá ẹlẹ́jọ́ tó bá jẹ́ pé woman yìí ó ṣe aburú bí ó ṣe pé ó ń wá dáadáa fún mi. Ó wò pé single mother ni mí, ó dẹ̀ help mi, ó dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ fún mi nífẹ̀ẹ́. Àdàbí tí woman yìí tó bá tẹ̀ sọ̀rọ̀ ẹ nípa kíní kan ṣe kíní kan fún Lizzy Anjorin àbí bá pé kíní kan fún ọkọ Àdàbí tó bá yẹ pé gbogbo nǹkan tí woman yìí máa ń bá mi sọ tí ó bá ṣe pé Fọlá ìwọ náà tiraka kí ìwọ náà jẹ́ èèyàn tí ìwọ náà bá ṣe dáadáa òun gangan ni payback. Àdàbí Lizzy Anjorin mo tún sọ Àdàbí gbogbo nǹkan tó gbójúlé gbogbo lẹ́ẹ̀mú ẹ tó wà lọ́pọ̀ ẹ̀ gbogbo nǹkan tó ń gbójúlé tó ń fi ṣe agbára ó máa dojú ìjà kọ ẹ́. Àfi tó bá ní agbára ju Ọlọ́run lọ nìkan ló kù. Àfi tí o bá ní agbára ju Ọlọ́run lọ ẹ lọ́wọ́ gbogbo àwọn tó máa rí pẹ̀lú mi. Kò sẹ́nìbọ̀dì tí ò sí attack tó bá ti rí pé yíyan pẹ̀lú mi ó máa wá fún wọn ní ó máa bẹ̀rẹ̀ sí bú wọn ó máa bẹ̀rẹ̀ sí máa gbé wọn ṣépè láì ṣe ẹ bẹ̀rẹ̀ pé kí ni wọ́n ṣe fún. Torí pé ó ti rí wọn ó fẹ́ kẹ́ everybody ó fẹ́ lé everybody kúrò lára mi káwọn èèyàn rí mi. Ọlọ́run dẹ̀ ju ẹ lọ Lizzy Anjorin ẹni tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀ kò fẹ́ everybody tó lè dojú ìjà kọ. Ẹni tó lọ ń ṣe tiẹ̀ wà láìtàlà kò sí ẹni tó lè dojú ìjà kọ. Ó máa forí ẹ̀rẹ́ ó máa forí sọ́pọ̀ ni. Ó máa forí sọ́pọ̀ ni àfi tí ó máa sọ lọ́hùn. Ó máa fi orí sọ́pọ̀. Gbogbo nǹkan tó ń ṣe nípa àkọlé nípa kíní kan Ìyábọ̀ Òjó kíní kan òun ló ń ṣe. Wà láìtàlà kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Bó ṣe wá jẹ́ wá sọ̀kan fún ẹ àwọn tó tún ju àwọn tó tóbi tó lérò àwọn Ọlọ́run máa gbé dìde fún mi àfi tó bá yẹ pé mi ni mo ń jàjà mi bó tó bá yẹ pé Ọlọ́run ló jàjà fún mi ló ń jà fún mi wà láìtàlá ò lè rí draw wà láìtàlá ò ní rí draw gbogbo ibi tó ń rò gbogbo ìbàjẹ́ tó ń ṣe ó máa forí ara ẹ gbé ni ó máa forí ara ẹ gbé ni tó bá rò bí wípé o lè lé mi lẹ́yìn Ìyábọ̀ Òjó wà láìtàlá irọ́ ló pa Lizzy Anjorin irọ́ ló pa kí Ìyábọ̀ Òjó gan máa gbọ́ báyìí tó máa sọ pé Fọlá má bá mi ṣe máa mú fẹ́ dé mi ò ní lọ gbogbo ẹnu ni mo fi sọ mi ò ní lọ tí wọn àti Ìyábọ̀ kan wá jáde pé Fọlá jọ̀ọ́ mi ò fẹ́ràn wọn bá mi ò ní lọ mo ti di Mario sí lọ́rùn kò sí kankan tó lè ṣe fún mi Lizzy Anjorin kò ní ṣó ń bẹ̀ gbogbo ilé tó wá ṣe ìyàlẹ́ ní ọmọ mi kò sẹ́nìbọ̀dì tó lè dẹ́rùbà kò sí ẹnìtì tó lè ṣe ìwọ kọ́ ló ta ayé ìwọ kọ́ ló ní Nàìjíríà àjọ máa ta tó ni èmi àti ẹ àjọ máa wọ ó máa fà á kóbìnrin tó tọ̀ àwọn ẹni tó nọ́ mi jẹ lẹ́yìn ìdúrà wọn lọ sórí ariwo kọ́ ni music o káwọn máa ṣe fòtòfòtò kan èmi á sọ fún ẹ pé mi ní Ọlọ́run máa sọ fún ẹ pé mo ní nǹkan tó ju sí tí wọ́n ní yẹn tó kó sílẹ̀ èmi ní nǹkan tó ju yẹn lọ fún ẹ Lizzy Anjorin ní ṣọ́ wájú àfi tí ó bá jẹ́ pé ibi làwọn bíbú ìṣe fún mi tó bá yẹ pé Ọlọ́run rán wọn sí láti ṣe mí lóore ni gbogbo nǹkan tó bá dáwọ́ lé àwọn ìjọrí sí rere ni wọ́n máa lu ẹmọ́ gbà ni orí àwọn bóore fún wọn ni àtọkùnrin àtọbìnrin tó bá dìde ìrànlọ́wọ́ sí mi ìrànlọ́wọ́ la jẹ́ ti wọn ni gbogbo ẹni tó bá dìde ìrànlọ́wọ́ sí mi tí ò wọlá pé ogun tí mo fẹ́ tí ò wọlá ogbó òṣèré burúkú tó ń ṣe tó bá dìde sí mi ní agbára Ọlọ́run gbogbo ohun tó bá dáwọ́ lé á máa yọrí sí rere gbogbo ohun tó bá bí ní ayé wọn ẹ máa mí ni Ọlọ́run ní fọwọ́ gbàjẹ́ kó gbogbo nǹkan
láyé wọn gbogbo ẹni tó bá ṣe mí lóore tó bá ṣe mí fọlọ́sẹ̀lẹ̀ tó ṣe mí lóore ilé ìwọ̀n àtọ̀ wọn láyé tọmọ tọmọ mi ìbànújẹ́ òní jẹ́ ti wọn. ní sọ́ọ́bẹ̀ Lizzy Anjorin tó bá jẹ́ pé wọ́n lò ní ayé yìí mo fẹ́ mọ̀ tó bá jẹ́ pé wọ́n lò ṣẹ̀dá mi mo fẹ́ mọ̀ láàrin èmi àti ẹ àtọ́lọ́hún ọjà mo fẹ́ wò bẹ́ẹ̀ ọlọ́hun jọ lọ́hun bẹ́ẹ̀ bó ṣe fẹ́ fìyà jẹ mí mo fẹ́ rí bó ṣe fẹ́ fìyà jẹ mí mo fẹ́ rí àfi tí ọlọ́run bá jẹ́ bẹ́ẹ̀ mọ́ àfi tó bá yẹ bá agbára ẹ ojú tọ́lọ́run lọ níṣẹ́ àti gbogbo nǹkan tó gbójúlé àti gbogbo tó gbójúlé àfi tí agbára yẹ tó bá ti tọ́lọ́run lọ ẹni sọ wà bọ́ lọ́hùn wájú wà bọ́ lọ́hùn níwájú kí ló dé kí ló ṣẹlẹ̀ afẹ́nifẹ́re ìwọ wọn nípa afẹ́nitọ́ yọ wà máa gbéra iṣẹ́ pé tọmọtọmọ ìwọ lè pẹ́ máa jà fẹ́ Lizzy Anjorin èpè tó ń ṣe ìwọ lè pẹ́ máa jà ìwọ ló máa fún ní ara ẹgbẹ́ ìwọ ló máa fún ní ara ẹgbẹ́ ọgbẹ́ ìrù tó bá rù ìwọ ló máa fún ní ara ẹgbẹ́ ìwọ ló máa fún ní ara ẹgbẹ́. kí ló dé mo ti kọ́kọ́ lẹ̀ fún ẹ látọ̀dún wo ọlọ́run jẹ́ kí n wá padà sábúrú ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́ wọ́n ti fọkàn lẹ̀ move on with your life kó ní kálukú máa ṣe life ẹ̀ tó bá dẹ̀ ti rí anybody báyìí ọmọ atákùn wọn ni tó bá ti rí pé kí ni ọmọ atákùn wọn ni gbogbo drama tó ṣẹlẹ̀ kò ṣe yẹn ọlọ́run wò láwí pé anímọ́tò tó sọ fẹ́ ọlọ́run wò láwí pé ọdẹ ni àwọn bíbọ̀ ìṣe fún mi wọn ò ṣe mí níbi ọlọ́run wò láwí pé wọ́n tún ayé mi ṣe ni tọmọtọmọ ọba ayé mi jẹ ọlọ́run wò láì gbogbo ìgbà owó tó bá gbẹ ọmọ fún ní ara ẹgbẹ́ tọmọtọmọ ni ọmọ fún ní ara ẹgbẹ́ tìdílé gbogbo ẹbí ẹ wọ́n yọ fún ní ara ẹgbẹ́ àti wà tọkọ òfò tó tẹjọ gbé sílẹ̀ ẹ má jọ kúrò ní pàlásì ni. kí ló ṣẹlẹ̀ Lizzy Anjorin wà látàlẹ́ mi ò lè kú fún ẹ mo fi gbogbo ẹni sọ́wọ́ àbí tí mo bá dán lọ́hùn mi ò lè kú fún ẹ ìwọ ló máa padà kú fún mi tó wá ìwọ ló máa kú fún mi ẹni tó bá ní kí n kú ló máa kú ẹni tó bá ní kí n kú tó bá ní káwọn ọmọ mi kú òun ló máa kú fún mi. ẹni refuse láti fàyè ilẹ̀ fún ọkọ̀ possible tó ní mo kọ́ ló ṣẹ̀dá mi ìwọ dẹ̀ kọ́ ló ṣẹ̀dá àwọn tó ṣàánú fún mi ìwọ ló máa gbákú wọ́n kú ìwọ ló máa gbákú wọ́n kú gbogbo àwọn tó ṣàánú mi tó ń gbógun sí ìwọ ló máa gbákú wọ́n kú tẹ̀mí tẹ̀rẹ̀ àfi tọ́lọ́run bá sí lókè ìdìkọ́ lókù gbogbo àwọn tó gbógun tó gbójúlẹ̀ níṣọ́ níbẹ̀. kí ló ṣẹlẹ̀ gbogbo orí burúkú tó ń ṣe kò sí nǹkan mi tó ṣe ìlara ni nítorí pé onípàwọn mímú ìwà ṣe wọn dúró sí mi ọṣà ọyọ ẹ̀pù mi ó fẹ́ gbéra ẹ lọ sẹ́wọ̀n láì ṣe mi kí ló dé ọgbọ́n kan tó ní kí n fàyè mi ò ríru ọlọ́run rí o mi ò ríru ọlọ́run rí. wọ́n kọ́ bínú ọlọ́run wọ́n kọ́ irun náà àti gbogbo àwọn tó ń tiẹ̀ lẹ́yìn ẹ máa kọ́ bínú ọlọ́run àfi tí ọlọ́run ọba jọ́ ọlọ́run nìkan lókun tí ọlọ́run ọba sí lókè ẹ máa kọ́ bínú ọlọ́run àdàbí tó bá yẹ pé gbogbo tó bá sọ gbogbo àwọn tó ń ṣògùn fún ẹ àdàbí tó bá yẹ pé oṣù ọ̀tọ̀ fún wọn tó láwọn ológun kan wà tó yẹ pé èèyàn dáadáa ni wọ́n àdàbí tó bá yẹ pé wọn tó ń sọ òótọ́ ni àdàbí tí mo bá jẹ̀bi ẹnìkan lókù àdàbí tí mo bá jẹ̀bi ẹnìkan lókù Lizzy Anjorin náà ní kọ́bínú ọlọ́run ó máa kọ́bínú ọlọ́run kó máa wọ inú àgbọn kó máa kó ẹnu ọdún ó máa kọ́bínú ọlọ́run. kí ló ṣẹlẹ̀ bí pẹ́pẹ́ tàbí yá lọ fẹ́ràn kó ṣàgbà àtọ̀ tàbí jẹ́ kí wọ́n lẹ́ kíní kan àmọ́ sọ fún yín pé kíní kan dàbí àpò gbogbo èrò ẹ ó máa dàdí ẹ lórí gbogbo ibi tó ń rọ ó máa dàdí ẹ lórí. ọlọ́run ò fi mí lẹ̀ wà láìtàláì ọlọ́run ò ní fi mí lẹ̀ fún ẹ ọlọ́run ò ní fi mí lẹ̀ fún ẹ Lizzy Anjorin kó o fi ìyà jẹ mí àbí kó o ní apá ìrora kan lórí mi ọlọ́run ò ní fi mí lẹ̀ fún ẹ.
làwọn ẹlòmíì gan nítorí orí burúkú tó ń ṣe yìí mọ́tà làwọn ẹlòmíì gan tó yẹ pé kí ni ọmọ àwọn fẹ́ràn mi ò fẹ́ wà láà ó fẹ́ kí everybody máa bẹ̀rù ẹ̀rọ dẹ̀ ló pa nílé ẹjọ́ rìn gbogbo òkúlẹ̀ wọn bàjẹ́ mọ́ ẹ lára ni. gbogbo ògùn tó gbójúlé tó ń gún ẹ gàràgàrà ó máa bàjẹ́ mọ́ ẹ lára ni. àdàbí tí mo bá rí ti ẹ̀rọ àdàbí tí mo bá fojú kan ronú pé kinní kan wà níbì kan àdàbí mo ti move on with life mi kí ló dé. mi ò lè fàyè lẹ̀ fún ẹ kò possible ẹni tó bá ní fàyè lẹ̀ ló máa fàyè lẹ̀ fún mi gbogbo àwọn tó ṣàánú mi tó bá ní kó fàyè lẹ̀ ló máa fàyè lẹ̀ àbẹ́ni tó bá fẹ́ kí tó bá nípa àwọn aláàánú mi kó fojú sunkún ọmọ òun ló máa fojú sunkún ọmọ kan tó bá ń dùn mọ́nú òun ló máa fojú sunkún ẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tì lẹ́yìn ẹ máa kọ̀ bínú Ọlọ́run àdàbí tó bá yẹ pé òótọ́ lẹ̀ ń jà tó bá yẹ pé